ojúmọ́ níbi gbogbo tẹ tí ń hùwà tẹ̀lẹ̀ tí ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sí orí ètò náà, Èrè Òwúrọ̀, lórúkọ Jésù Olúwabáyé ń pàdé. Pẹ̀lú gbogbo ènìyàn tó ń gbọ́ ohun mi, ibo ló wà tó ti ń gbọ́ èmi rán ọ̀rọ̀ agbára àti ọ̀rọ̀ àṣẹ sí inú ayé rẹ lórúkọ Jésù ti Nasareti. Níbi tí ẹ̀tọ́ rẹ wà, ọ̀rọ̀ àgbà fún ọ lórúkọ Jésù. Ire òpin ọ̀sẹ̀ ó bá tẹ̀ ọ lọ́wọ́. Ọlọ́run á dá ọ láre. Yóò dìde fúnra lọ́wọ́ rẹ. Wà á borí ogun. Ogo rẹ á jáde. Ìràwọ̀ rẹ máa tàn. Wà á jẹ́ èèyàn. Ó máa dára fún ọ. Jésù Olúwa wá. Orúkọ mi ò yí padà. Apostle yìí náà ni Dr. SMO Mustapha JP Baba Sebi Oba. Láti ìjọ Seed of Christ Golden Church Land of Reality tí olújọ wà ní Gbaremu Idiobi Airport Area ní ìlú Ìbàdàn. Ọlọ́run Mustapha olóhùn ṣe ilé iṣẹ́ ìránṣẹ́ Seed of Christ Golden Church lábẹ́ pé apostle Dr. SMO Mustapha JP Baba Sebi Oba pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ilé iṣẹ́ You Fit Fly. O ti pẹ́tẹ́ ti lọ sórílẹ̀-èdè Israel láti lọ fojú kọ Jerusalem. Lọ́tẹ̀ yìí orílẹ̀-èdè Jordan la lọ láti ṣe ìrìnàjò mímọ́ nípasẹ̀ Old Testament. Ṣèbẹ̀ rántí pé nínú odò Jordan ni Jọ́hánù Onítẹ̀bọmi ti ṣe ìrìbọmi fún Jésù Kristì. Tá a sì fẹsẹ̀ kan dé gbogbo àwọn àyè tá a dárúkọ nínú Bíbélì. Ibi tí kẹ̀kẹ́ iná ti gbé Elijah gòkè. Orí òkè Nebo níbi tí Mose ti dúró wo ilẹ̀ ìlérí tó fi mọ́ àyè tó ti na àpáta lọ́pàá mú mi jáde fi rẹ̀ǹgbẹ́ fún ọmọ Ísírẹ́lì. Dead Sea tó fi mọ́ Petra àti bẹ́ẹ̀ lọ. Tuesday ọjọ́ kẹrìnlá sí Tuesday ọjọ́ kọkànlélógún oṣù kẹsàn-án la máa ṣe ìrìnàjò ẹ̀mí mọ́ nípasẹ̀ májẹ̀mú láíláí lọ sórílẹ̀-èdè Jordan pẹ̀lú apostle Dr. SMO Mustapha JP Baba Sebi Oba. Àyè tó kù tó nǹkan tètè kàn sí You Fit Fly Office lónìí. Success House, 7 Up Road, Olúyọlé Main Estate, Ring Road, Ìbàdàn. 090-111-1190. Jẹ́ ká jọ lọ sórílẹ̀-èdè Jordan kírin àjò ẹ̀mí rẹ̀ lè pé. Ẹ̀mí àwọn wòlíì, mo gbàdúrà ní orúkọ rẹ, gbogbo ẹni tó bá gbàgbọ́ ẹ sàmí lórúkọ Jésù, ìran ògo rẹ, aláyọ̀ rẹ, ó máa wá sí ìmúṣẹ. Wà á dẹ̀ ṣe bí ọba. Jésù Olúwa wá. Lórúkọ Jésù, a rí ànúgbà. Mo kí wa pé ẹ káàárọ̀ o, nínú ilé tí ń gbọ́ mi, nínú ọkọ̀ lẹ ti ń gbọ́ mi, ẹ káàárọ̀ ẹ kú ojúmọ́ o. Òní asan wa lórúkọ Jésù ẹ orí ànúgbà. A ti wà ní abala àlá, ẹ káàbọ̀ sí abala àlá. Ẹ jádọ́dọ̀ bùrọ̀jídé, àlá àkọ́kọ́ wo ló wà ń bẹ̀. Apostle, ẹ̀rọ Ọlọ́run bà mí nígbà tán fi àlá ìránṣẹ́ o. Kí ló wí? Tọ́, ó ní òun rí ẹran àgbò funfun méjì. Tẹ́yìn wọn gba nǹkan dáadáa. Ẹ̀yìn wọn gbagbá. Bẹ́ẹ̀ni sa ìkẹ́tì ẹ̀ sa. Bẹ́ẹ̀ni wọ́n so ẹsẹ̀ wọn méjì mọ́lẹ̀ sí family house àwọn. Okay. Òtún wá tán síbẹ̀ ni oyin méjì tún wá bá òun ṣèpàdé ní òrùjọ náà. Oyin méjì. Bẹ́ẹ̀ni sa. Òun ṣàlàǹfààní àti pa ìkan lára àwọn oyin méjì yìí. Ọ̀pá kan nínú oyin náà. Ṣèbó yẹ kó tún tán síbẹ̀ ni kò mọ̀ tún tán bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ lórí díngì kan tó ní agbára pọ̀. Okay. Ó ti sán láàrin méjì báyìí. Ó wá rí tó dúró sánsán sẹ́gbẹ̀ẹ́ ọkùnrin kan. Ha, ẹnu yín ni ìtumọ̀ rẹ̀ wà, ẹ̀já gbọ́. Àlá yẹn jẹ́ àlá àbàmì mẹ́ta tó papọ̀. Ohun àkọ́kọ́ òun náà ni àgbò funfun méjì tí wọ́n so mọ́lẹ̀. Ìyẹn ni pé ọmọ ológun méjèèjì tí ń bẹ ní agbolé náà wọ́n ti so wọ́n mọ́lẹ̀. Àwọn náà ni àgbò funfun tí ò rí tó bá rí àgbò funfun tó bá níwo akọni ènìyàn ló túmọ̀ sí. Tó àwọn akọnilé wọn ológun ilé wọn méjèèjì wọ́n ti so wọ́n mọ́lẹ̀. So wọ́n nílò àdúrà ìtúsílẹ̀ ológun ilé wọn kábàá lè túwọ̀ sílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí wọ́n ń jẹ ìyá ọmọ ológun bẹ́ẹ̀ ogun ilé wọn ló so wọn mọlẹ. So àdúrà ni wọn nílò fún ìtúsílẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run wa tú ọ sílẹ̀. Wọ́n tún wá rí oyin méjì lójú àlá. Ẹgbẹ́ méjèèjì nǹkan wọ̀nyí ó ní agbára. Mo sọ fún ọ pé tó o bá rí kòkòrò oyin ní ojú àlá ìbùkún ni fúnra ara rẹ̀ ló ti pa ìkan ńbẹ̀ ó kẹyọ kan. Nígbà tó o bá rí kan ìbùkún tó o wá pa lójú àlá kí ni ìtumọ̀ rẹ̀. So àwọn àlá yìí ó nílò àdúrà. Ẹ gbàdúrà gidigidi kí ìkánú ológun oníyẹn kó mọ̀ bá kọjá lọ. Ó nílò àdúrà gidigidi. Ó nílò àdúrà o. Mo ṣe kìlọ̀
eketa o na to re o e wa ri pe dingi to ne dingi na o tumo si ogo legbe eniyan e wa ri bayi o wa ni o ti fo won ti tun fo yen na o wo wa legbe okore kan e ri pe ko ri oju re so ko da ologun le won mo afi tolorun ba fi han e le de da mo tolorun ba fi eyan ni kan ni e ta fi han ko le ri tolorun ba fi eyan ni kan nlo le ri koda woli o le da nkan ri afi ta ba fi han ni oju ala mo mo gbadura ni o ko Jesu eni dire yen sabe ologo ile yen ogo e ma jade wa e ja sare wo elomi so iranse e lara pe ohun po mi sinu bucket be ni ejo o jade lati inu peeli na wa bo nde fe pa sundun ko re pa ton fi taji to fi taji ha o njora won ala yen so fun e ma gbo o omi ti a pon sile to je teyan ninu bucket kan iyan tumo si ibukun to ba je empty one ne a je pe ko gbadura ko ma je wi pe won a so account e di empty amo omi wa no re mo gbagbe o ninu re ni ejo ti wa jade amo ko ri pa to number 1 ati ri pe o ti ni ibukun ekeji to wa waye o na ejo to jade nu e are kereke ni eyi ne are kereke satani o niyan so bi to ti ri ibukun gbadura gidigidi ki alatako kan abi alare kereke komo din komo ba dide ni ojiji iyen lewu kan ni po pa loju ala yin so fun pe o ti ri isegun amo ko ti pa so o gbadura gbogbo alare kereke bi to ti sise kolo ko segun e bo wa gbadura bi oluwa ti nbe ti ebi e wa ne waju oluwa eni ti emi duro gbogbo en to gbo mi ni ko sabe gbogbo alare kereke to lo wo dide ni bi ibuko re oro abawi amen ma je mo oju ala ti yo lenu oro abawi amen yesu oluwa wa amen Olorun Mustafa ni o la la baro wa sore imajesi ile oni o potosu Olorun Mustafa ni o la la baro wa sore imajesi ile oni o potosu Jesu omo Maria mo gbadura ni oruko re gbogbo eni ba gbagbo mo so aso tele saye re loruko Jesu ti Nazareti ibi ti o ta ti yo lenu oro atu asiri e amen gbadura amen yesu oluwa wa amen now ta ba ti bere yowuro je ki bairo ati iwe ko wa legbe re tori igba ti wa nilu e je o wa lara apere igbagbo to ma lo loruko jesu wa ri arugba amen awon information kan be te ko ma ni de waye tepo to ba ko sile eyan le gbagbe ohun ti kaluku ro o po loruko Jesu o se asiyori amen mo ni wa se asiyori amen mo ni wa se asiyori amen now mo fe gbadura kan fun olone so ori teyan ba da wa ti o si alame nipa ti ara alame nipa ti emi iru eni be ni opolopo igba to ba gbo pe enikan je so fe to ba gbo pe isele kan sele se nikan ti o si alami o lo fa ti alami ba wa o ma ti lati yori now ma gbo mi opolopo nbe ibi to ti sise won di te lowo lowo bayi o de gbo nigba ti o si alami mo fe gbadura alami ogo awon kan be to pe aforo kele banu eni je ni won iyen ko mo so awon yen o fi salami gidi o alami gbodo wa to ma fun eni information lori to nilo lati ma o wa ni inu emi o de wa ni inu ara mejeji lo e ke eyan ko ni so ori en ti o ba ni woli emi ma nso fun gbogbo eyan pe o gbodo wa lasan o gbodo je en to ni woli number 2 olutoni number 3 en ti o ba so fun o ti iwo yo se e ma gbagbe o ti o mo wi bi bedu wi pe emi o ran oluko ni kan si o oluko ni en ti o ko oluko ni you need a teacher ninu eme to ma ko o ti iwo yo se idini yi ta fi ma so fun yin iru apere igbagbo to kan ati ipele ti o kan lati ma to mo fe ka develop ara wa titi wa fi ku o leyan lasan ti wa bo si re miran patapata iwo ni papa o gbodo wa lasan to ba wa lasan
opolopo nkan miran ti ba de bayan to ba ti de bayan lojiji e no mo nfa ipaya e tewo ti mi bayi mo wi loruko oluwa ti o da aye ati orun information to nilo lati tu ina adore se loruko jesu o ma te olowo amen e gba wele ibo ni won ni information is power agbara ni ami nigba to ba ri ala mi lori kan o ma je ki ina adure ko ya si en ti o gbo ami ogbo yoba ni won ni ogun agbo tele ke paro ogun agbo tele ke paro to ba gbon ala mi lo ma je ko gbo tele ti o ba gbo nko ko si nkan to le se so onilo alami ni ojo kan wahala kan be nigba ti won gbogun ti awon mo israeli oba ye ti fi pe owo segun won oni agbara lori won ma fe ke ka ese wura fun mi mo wa le wa won ba ni ori kefa oba keji ni ori kefa a ka lati ese kejo o mo pe e teyan ba ni alami o ma nje keyan ko tayo oro oni ye awon eyan won ma wo bo ti fe se so ori spiritual alami ni mo fa introduce esi oni beyan se ni alami e ba mi wo e gbe jade lati kejo kelowi nigba na ni oba syria ba israeli jagun oba syria oba israeli jagun ero ni pe oni agbara oni pa o de gbon ju won lo yes o si ba awon iranse re gbero wi pe owa ba awon iranse re gbero pe ni ibi bayi bayi ni ibuba mi yo gbe wa now ibi bayi na ma ngba koja e je ka lo ba sibe yes eniyan olorun si ranse si oba israeli wi pe ki esara ta mo pe eniyan lo ku ole but o send information cabinet pe wo ki esara o laarin bayi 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 mo de be o ibe lo ba syria yo wa mo gbadura olorun ma la oni oju amen yes ki wo ki o ma se koja si ibi bayi ma dawo lati nebe yes nitori nibe ni awon ara syria ba si ibe ni awon ara syria sapamo si yes oba israeli si ranse si ibe na ti eni olorun ti so fun yes oba na se kido o na ngba to ti gbo information o ti mo kan to ba se o ti papa be nle o ti ranse ti be yes ti o si ti kilo fun o de ti kilo fun o si gbara re nibe o de gbara bo ni o si ni gbara tori bo ti gbo information o gbo ikiti ni ai abodeni ai baniti abodeni e baniti yen pe en to sapamo funyan ke ko ni se mistake because o ti duo si be there e wo kan bode so awon yen won ti bade won pe bi to ti mu won ni e but information spiritual information o ti so pe ma dawo to pe alami wa fun yes ki se nigba kan tabi nigba meji ki se kan ki se pa meji ki se pa meta ko ba ti sele bayi yo ti gbo information yes nitori na ni oko ba syria ba je gidigidi oko ba syria ba je pa ki lo de gan kini tabi so fun yes nitori nkan yi o si pe awon iranse re o wa pe awon iranse pe joko oro wa e ja salaye yes o si wi fun o pe o fun o pe eyin ki yo wa fi yan mi e so fun mi laarin yin yes ta ni ninu wa ti o nse ti oba israeli ta lo je toba israeli ta ni alami oba israeli laarin wa ti lo mo fun ni information yes okan ninu awon iranse re si wi pe okan ninu awon iranse re wa wi pe ko si enikan ko se eyan kankan bi o ti so yes oba bi ko se elisa bi ko se eliza yes woli ti n be ni israeli woli yen israeli lo wa informant ni ma yen yes ni n so fun oba israeli gbogbo oro ti iwo n so ninu iyewu re gbogbo oro to ba so nu yara re lo ma gbo ni eti e lo ma ri a de ti so fun oba israeli ito so ni iyewu re o ti ma mo a de lo so fun yes that is a prophet e tell why garu adanu faru inaya mo pani ase ni oruko jesu ti nasareti wo ne alami to ma je ki irin ajo e ko ya o ya lo pade e amen now idi niyan ti mo ni ko mu ma tun e dani a fe gbadura lori e e mo pe ise nlo lori matu yen lowolowo ise nlo lori matu yen ise nlo so ori ise to nlo lowo yi o se pataki a de gbodo mura lori e dada mo ni ko je ki yo ko wa pelu re to ma mu wa si program ni ola be ni ona meji lo ti ba waye ni ilu Eko be si ni ni Ibadan gbogbo branches wa pata lo ti ma waye iyo lo ma mu dani amiti nbe lara re
ti o je oleri ti o je ologbo agbodo kuro ri ara re agbodo si oloju ta ba ka story yen se sale ti e lo ka mo story yen ko ri to wa sele nigbati kabiyesi gbo be o ni ka lo mu o ka lo mu woli wa ka lo mu woli e ma gbo ka lo mu woli woli na so npa e o ka lo mu woli gba to ba de be o ko pa ko gude omo odo woli o wa so fun la sa pe ha bo la se se wahala le le yen ha sa won le lori to nbe ogun orun to yi wa ka o hari won bi o lo wori won o wa gbo le loju pe kolo ko la loju loju ese o ni baba mi ah keke isali ati ti ogun re ori won ni ojo na won bu ifoju lu gbogbo awon omo ogun Syria patapata angeli kan lo lo nbe ni ojo na ene kan ni ka ma daru ko angeli mo eh o mo tu ma angeli ni iran woli la fu iran woli la fu ofe la fu wa agbodo ma fu awon eniyan ise wa laarin e mo dire didi ipade e dola e tewo bayi mo wi loruko oluwa ti o de aye ati o aye ra ma fo amen toju manchu e bumbo kilo jasi ewi ewi oruko mi ni Surajide Oyinkosola mo wa lati Sumoru number 21 mo wa lati wa dupe lowo baba se bi oba to se iyanu lori aye mi ati lori aye awon ebi mi ati mo dupe fun iyanu la to se lojo meji laarin iye ati baba mi mo ro pe mo ti fe jade laye sugbon mo dupe pe ogun tolorun se ti be olorun baba se bi oba se ko gberi mo oluwo se to je ki aye ki won so ku da iya sinu ebi oluwo ma se ilo jasi ewi oruko mi ni Abiola Abiodun lati Agege iluwo ni ilu Eko nkan tolorun se fun mi ni wipe lati over 15 years idile muslimi ni wa bi mi si but at for almost 20 years I left the Islamic religion nitori wipe mo ri pe igbala mi Christianity lo wa sugbon ni arin kan iya mi ati baba mi wo ko eyin awon entire family totally won ko si emi Abiola Abiodun mo nse adagbe mo nse adafa laarin o sha nlo lati bi 4 months 4 to 5 months ago through aburo mi ti omo e ti ko fi be mo iwe dada teacher e so fun pe ko ma gbo bi se bi oba emi ati e sa bere si ni gbo se bi aba ayika church ni mo n gbe mi nitori pe omo nibi niran ni mi sugbon won ko mi won so fun mi won ni pe awon o le accept mi ninu family tori bi pe mi o kin se pe mi o se Christianity nkan tolorun se fun mi ni pe ati bi ati gba ti mo ti bere si ni fi ti mo ti n gbo iri owuro ati gba yen ni egbon mi to n sise ni bank lo ti bere ti o ko ti ba tu ba ti pe ko assist mi nitori pe mi o se Christianity o ma binu si mi be lati igba yen o ti bere si ni assist mi one way or the other iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe eh eh mo gbadura fun gbogbo eda so nwo mi ninu leye da gboye loruko Jesu ogun to monitor re ti o je ko debire loruko Jesu orun le won jade amen aye re orun le won jade amen le won jade amen ta n so gan ta lo monitor ogun re loruko Jesu orun pe yin niya loruko Jesu Kristo agbara wa amen o pariwo ta ni won yan ti mi pe ko ma so ire mi ona baba se bi obo o pe wa ni ye so na dura loruko Jesu loruko Jesu loruko Jesu amen aye aye ta ni won yan ti o Amen.
gbogbo won o to di pe mo pa mi aye je gbogbo gbogbo to ja mi ni koko ate I to ja mi la benu edu mare be mi le ke gbogbo won o to di pe mo pa mi aye je gbogbo gbogbo to lo fe bo laye je gbogbo gbogbo so monitor ogo re to ni onirijina gbogbo gbogbo to fo sisale loruko jesus orun peyin niya mo baba sami dada loruko jesus ogo to monitor ogo re to ni onirijina to ni onidebi ogo re loruko jesus orun peyin niya mo ba le sami meje pelu ifosoke mo baba sisa to n gba mi ladugo ye ninu ile ye to de gbagbo lori ipese bi oba loruko jesus ogo to monitor ogo re to ni onidebi giga loruko jesus orun le jade Amen. Back. Amen. Back. Amen. Back. Amen. Back. Amen. Yes.
Jesu Oluwa wa Amen Agbara ti mo nilo ti ma fi bori ota mi ti da isegun ti mo nilo ti ma fi boji ota mi je Jesu Oma Maria mo gbadura ni oruko re iwo iranse to ngbo mi yi loruko Jesu orun ma connect e Amen Olorun wa connect e Amen Olorun wa connect e Amen Olorun wa connect e Amen Oma dara fun o Amen Jesu Oluwa wa Amen laaro na ninu ipade ere owuro je ki matu yen ko wa lowo e pelu iyo ni owo re afere oro sibe awon kankan be to gbodo mo a o fi han o ni loruko Jesu o ma ri yanu amen eyi ti o ba yeyan eyan ma nbere ni alaga awon kan ma so fun pe ko ni lo ko tuma ala ta ba tuma ala fun o to mo tuma ala bo lo se mo na bayo nigba to ba lala to jobe on ta fi ran mi mo fi fun yin e di mu dada bi be di pe e ti won ni ni di mu sese eni kede oni gbadire loruko Jesu amen mo win loruko Oluwa ni oruko Jesu te nasareti aye re ma fo amen aye re ma fo awon kan won yi o se pataki mo so fun pe ta ba ti ba program lo ki baro ko wa lowo e ati iwe pelebe to le kon kan si oruko Jesu ogun aye o le bori e wa leke sa eyin te wa ni ilu Eko ona meji le program o ma wa ni ola lagbara Olorun program ma bere ni agbara ni ola wo to ba wa ni badagri agbara mo ma so be se ma rin lati debe ni ola lati se program yin bakana ni abule egba to ba ti de amadia so pe o nlo si se bi oba laaro kutukutu lola e ipade be fun ipade adura nla loruko Jesu ogo re ajade amen mo ni ogo re ajade amen iyan ni kankan awon eyin te wa ni badagri te wa ni agbara to ba ti de agbara so pe o nlo si lusada lusada bus stop o popular ko se ti o mo be to ba ti de be wa ni o nlo si ile baale ago alaga ile baale ago alaga bere church sebi oba to wa ni great comfort school great comfort school loruko Oluwa to da aye ati orun mo wi pe aye re ma fo amen aye re ma fo amen aye re ma fo amen eyin te wa ni London ni ola isin wa nbe be ni eyin na e mu mantu yin ati yo e mu dani e pade nbe loruko Jesu ogo yin ajade amen e ma gbo address yen ni ekun rere ti address yen o ba yi o to ba wa ni London abo wa Nigeria o fe so fun omo ara beyan re kan to wa London won jo pade ma fi number alufa won sile ti ele pe lati Nigeria e gbo number na +447 +447 889 729 878 Pastor Olabi bi Oluwa ti nbe ti emi re wa ni iwaju Oluwa eni ti ebe duro aye re ma fo amen won ni aye re fo amen aye re fo amen o ma dara fun o gbogbo bracket wa pata ni program yen lo ti ma waye ile sane kan ni a esi ni suru die fun me bi ose to nbo tabi ni ba de lati Jordan lati wa bless ile yen bi Oluwa ti nbe temi e wa na waju Oluwa eni ti ebe duro eni ti le o to lowo ni pada loruko Jesu ogo ora gbe subu amen ba binaja udiri malaha loruko Oluwa mo ne ti le o to lowo ni pada loruko Jesu ora gbe subu amen le ron ase ko le ba sile fabia draw ati ibere 070 4178 0219 send the message at sorry lay 080 820 8888 loruko Jesu wa ri anugba amen yo lo ba fi se olokan lati so ko fun se ranse yi ko number sile 3032670285 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesu ogo ra jade amen eyin olojo bi oni
ati e te se wedding anniversary bo gbadura fun yin loruko Jesu mo ne nile aye to wa oju re o de ri bi amen anu la yo ma dide fun amen in ton le pa to wo re o ti te loruko Jesu o ma te olowo amen gbe yawo re ma ne tuma amen e de se bi oba amen happy birthday and happy wedding anniversary loruko Jesu ogo ra jade amen e ja korin fun won. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Jesu ti Nazareti o gbadura o wo ta ninu aye re o ma gbina amen mo no ma gbina amen o ma gbina amen o ma gbina amen o ma gbina amen wa de se bi oba amen mo fe ya pere o esin mo ati mantu yen lone o ma ka Psalm 78 si ori mantu yen Psalm 78 ne ko ka si ori mantu yen ma wa ya si mo ati yo ye ati mantu yen o di aro la ti a o se kini o ta o se akase adura lori e ma so bo se ma rin ibi ti mo ba program o ne de ibe na ni ti bere lola e te wo bayi mo ya pada bo esi mo orun ko ya si mo amen pa mo ko wonu e ko wonu e dagbara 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 o ya dagbara o ye o ne gba mo bo gun o ne ja o o ma leke si ile orun ase wa de se bi oba be ni yo Jesu oluwa wa amen mo ju se ni ka so fun pe emi gangan le ri kan bo se ri niyan e ri pe ti o ti ni to lagbara se ni ke lo se bi oba. Ẹ tún pàdé wa lóòrùrọ̀ ọ̀la fún àkọ́tun ìdò láti aago 5 àbọ̀ òwúrọ̀ sí aago 6 òwúrọ̀ títí ọ̀la ọ̀hún ire ayọ̀ àti àlàáfíà kò ní fi wá sílẹ̀.